Omumosio dile olomu omumosio morele alamo o baba tunde muritado ọmọ wo ibo mu aran nílé bàbá tó bí Ọlọ́run mo ni omumosio wo nínú olóhùn àgbẹ̀ ran ọmọbìnrin tó rèké lẹ́wà wo tó lè ta kírèké wọn ló bá sọ nínú olóhùn àgbẹ̀ ran ilé bàbá tó bí Ọlọ́run òun ni wọ́n ní ẹ má wulẹ̀ rẹ́lẹ̀sẹ̀ wá wọ́n ní ẹlẹ́sìn ilé ẹran wá kó lè yá nítorí pé ọmọ òun ò kúkú ọmọ òun ò sọnù ọmọ òun bẹ́ẹ̀ nílé oníbẹ̀ nílé bàbá tó bí Ọlọ́run wọ́n lẹ́ni tó bá gbẹ́rẹ̀ wá obìnrin nílé bàbá tó bí Ọlọ́run òkú fẹ́ wọ́n ẹni tó gbẹ́rẹ̀ lódì gẹ́rẹ́ ẹni tó gbẹ́ wúrẹ́ lódì nǹkan bẹ́ẹ̀ ẹni tó gbẹ́ bùtàn bọ̀lọ̀tọ̀ lódò lè nínú olóhùn àrùn nínú olóhùn àgbẹ̀ ìran nílé bàbá tó bí Ọlọ́run. àmọ́ síbí wọ̀ lọ́mọ arọ́pọ̀ ńlá jomi tó rẹ̀ sí lọ́jọ́ tẹ̀sí bọ̀lọ̀jọ́ bá sọnù nínú olóhùn àgbẹ̀ ìran wọn ni kó máa sáyé tètè wá torí wọ̀ lọ́mọ rẹ̀ sí délẹ̀ nílé olóhùn àgbẹ̀ ìran wọn ni kí gbogbo ọlọ́wọ́ sùn lé kí wọ́n máa lomi tó rẹ̀ sí àmúṣe o. ọmọ ọgbọ́n ti nǹkan ọbẹ̀ àkàlejò sùn lóhùn àbí ọ̀rọ̀ lẹ́mọ́ gbé jẹ nílé bàbá tó gbé bí Ọlọ́run bí jáàbò sílẹ̀ fọlọ́mù àgbẹ̀ ìran ọmọ yẹn ní sílé bàbá tó bí Ọlọ́run ni ìwọ ọmọ ọlọ́mọ egungun ti ń forí egungun gbági lábà ra nílé bàbá tó gbé bí Ọlọ́run ni àní jẹ̀bi ogun bẹ́ẹ̀ nílé bàbá tó gbé bí Ọlọ́run ni ìwọ ọmọ ọlọ́mọ àgbẹ̀ ìran ọmọ ọlọ́mọ àgbẹ̀rin ọmọ ọlọ́mọ àpàánú ọmọ ọlọ́mọ àpẹ̀fà ọmọ ọlọ́mọ àpèje ọmọ ọlọ́mọ àpẹ̀rìndínlógún yóò wá mọ́rúkọ sọ́dún òpóró sọ òpógbà ìjànlé bàbá tó gbé bí Ọlọ́run wọn ni ohun kò sí ìwúlé olóhùn lọ́jọ́ sí níbẹ̀ ni wọ́n gbé fìyàn fàdíkàrà ìyẹn ò lọ́wọ́ ìyẹn ò lẹ́sẹ̀ ìyẹn gùngì lérèkó ewu yẹn dòmú odò ọ̀tún àṣẹ̀ṣẹ̀ gún yẹn dòmú odò tún bá ń tẹ́lẹ̀ bàbá tó